máa làágùn jìnnà. Máa làágùn jìnnà. Ọ̀rọ̀ tí a kọ sí ojú pátákó yìí, òun ni àkànlò èdè. Àkànlò èdè ni. Àkànlò èdè ni. Kí wá ni ó túmọ̀ sí tá bá ní pé máa làágùn jìnnà? Máa làágùn jìnnà. Ṣé òógùn, àágùn, òógùn òun ni omi tó ń jáde ní àti ara, òun ni òógùn. Tá bá wá sọ pé máa làágùn jìnnà, máa làágùn jìnnà, ìyẹn ni pé jìnnà, jìnnà ní ibi tí ó tó jìn, ibi tí ó lọ gan-an, tó lọ gan. Ìyẹn ni wípé tá bá wá sọ pé máa làágùn jìnnà, ó túmọ̀ sí wípé má dára rẹ láàmú. Má dá ara rẹ láàmú rárá àti rárá, tàbí má ṣe ìyọnu púpọ̀. Má ṣe ìyọnu púpọ̀. Bóyá ẹnìkan gbìyànjú àti ṣàlàyé nǹkan fún wa nípa nǹkan tó ṣẹlẹ̀, bóyá ó fẹ́ ṣòfófó fún wa, àbí nǹkan ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè tàbí ní ìlú. Láyé, ó wá gbọ́ nǹkan tó ṣẹlẹ̀. Má wulẹ̀ dára. Máa làágùn jìnnà. Èmi náà ti gbọ́. Ṣèbí àwọn Tinúkẹ́ àti Fẹ́mi tí wọ́n ń fẹ́ra wọn ni. Mo ti gbọ́ sí i. Kódà gan láìpẹ́ wọn ó ṣègbéyàwó. Wọn ó ṣègbéyàwó láìpẹ́. Má wulẹ̀, máa làágùn jìnnà. Máa làágùn jìnnà. Téèyàn bá sọ fún yín pé máa làágùn jìnnà, kì í ṣe òógùn tó ń bọ́ ní ara ni wọ́n ń sọ. Ìyẹn ni pé wọn fẹ́ kẹ́ ẹ dára yín láàmú. Nǹkan tí ẹ fẹ́ sọ tàbí nǹkan tí ẹ fẹ́ fi hàn wọ́n, wọ́n ti rí tàbí wọ́n ti gbọ́ nípa rẹ̀ tó jẹ́ pé àwọn náà ti mọ̀. Wọn wá fẹ́ dá yín láàmú. Wọn fẹ́ kẹ́ ẹ ṣẹ̀ máa bẹ̀rẹ̀ láti ìbẹ̀rẹ̀. Wọ́n fẹ́ sọ fún yín pé tọ̀, má dára yín láàmú. Èmi náà ti gbọ́ sí i. Èmi náà ti gbọ́ sí i. Ǹjẹ́ ẹ mọ ìtumọ̀ àkànlò èdè tẹ́lẹ̀ àbí ẹ ṣẹ̀ mọ̀ ni? Bí ó bá wá ti yé yín báyìí tàbí tí ẹ bá ti mọ̀ tẹ́lẹ̀, ẹ bá wa lo àkànlò èdè yìí, ẹ bá wa lò nínú gbólóhùn ní abala àríwísí. Ẹ ṣeun, a dúpẹ́. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀ tí ẹ̀ ń darapọ̀ mọ́ wa ní gbogbo ìgbà tí a jọ ń gbé àṣà, ìṣe àti èdè wa tí a jọ ń gbé lárugẹ. Bí ẹ bá fẹ́ràn ohun tí a ń ṣe lórí ìkànnì yìí, bá wa tẹ̀lé àwọn fọ́nrán wa sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn kí àwọn náà kí wọ́n lè darapọ̀ mọ́ wa. Ká jọ máa gbé àṣà, ìṣe àti èdè wa, ká jọ máa gbé lárugẹ. Ẹ ṣeun, a dúpẹ́. Kò ní bàjẹ́ o. Ó dìgbà kan náà. Ojúlówó Yorùbá, ìkànnì àṣà, ìṣe àti èdè Yorùbá.